ati waju atehin eh o si wahala igba lo nigba nlo won bu soleka won bu ni jona wi pe funra re ni nda nabi yusuf lam soleka wa ni e ma wori odo mi ni yusuf ngbe ojojumo la rira bo se fine ni nda mi lam e wa nbu mi e ni mo fe wa mo o si wahala o wa pe gogo obirin ilu wi pe kun wa ba hun besu kun wa ba hun rela o wa ni ki yusuf okoja láàrin wọn ẹ kọlọlọ tí yusuf kọjá báyìí kọkàn pa àìdí yahoo náà wọn bá bẹrẹ sí ní gbéra wọn lọwọ torí bí wọn rí yusuf lẹẹkan ọwọ ni ohun tẹ n bú mi fún nù ọkàn rìn kọjá orin kọjá níwájú yìí wọn kọ tọ náà àìdí yahoo náà ẹyin wọn ń gbéra yín lọbẹẹ lọwọ èmi táwa ń tán gbé gbogbo gbà ẹ wá sọ pé wọn padà lọwọ yàrá bá látijọ ìbí ọsẹ níwọ yàrá ẹ má bú yàn kan tẹ bá ti kẹsẹ ẹ má gbé ẹnìkan lọ́lẹ̀ o ohun tó lè sá tí ọba ti lè yín rí ẹ má pọ̀ lẹ́nu ẹ má gbé ẹnìkan ní ọkọ̀ nú ohun tẹ́lẹ̀ omi ìfẹ́ àwọn ìṣòro kan wà tó bá gbà ìdá ọpọlọ rẹ ó sì dàrú kí ni màá fà á dọ́gba sọ́bà lómi ìpè ọmọ rẹ kú tóun náà ó sì sinmi lẹ́ẹ̀kan náà àìsírọ́ǹgì kọ́ ohun tó pa lójú lọ mọ́ fi èèyàn kan ṣe yẹ̀yẹ́ mọ́ bu èèyàn kan mọ́ pẹ́ nìkan ọ̀ atẹ́gùn nǹkan tó bá ẹlòmíín tí atẹ́gùn rẹ̀ lásán bá fẹ́ sí wọn ó sì parẹ́ aṣọ ni òdi ẹ̀ mọ̀ nǹkan ń sàwọn èèyàn ni yorùbá fi ní tí ọba sí ìtaṣọ orúurú òdi làbá máa rí bí ewo bí akadùn bí làpàlàpà àfihàn ṣàpèjúwe fún yín ni wípé ohun tásọ kò mọ oníkálukú lára ẹ mọ o ẹ mọ pé nìkan gọ ẹ mọ pé nìkan kò ní làákàyè ẹ mọ pọ lẹlẹ nìkan ẹ mọ pé kí lọ wá ba tó sáku ò nílùú ẹni ó sáku ò lu àtẹni tí wọn lé kúò láyé tí wọn bá ní ká mú kan ìwo lọyẹ ká mú wípé ṣe kọ sáku ò nílùú àbí ká lé ẹ kúò láyé yorùbá sì ní mọjàmọsá la má kíkan jù tẹ bá rẹnìkan tó fẹ yìnrìn níbi àdánwò kan ẹ mọ fi ṣe yẹyẹ o ohun tó bá afa mi rọ inú mo kì í púpọ̀ ọlọ́run ní bó yun ohun yín jẹ́ afa mi dọ́ka tarihi jazakallah khairan gbogbo wa pátá aṣeun wọ́n pe kínní kan ní àjọ àjọ kí lóye àwọn òyìnbó ọmọ gbàjọ contribution àbí gápé drift drift gan ló gbọdọ̀ jẹ́ drift àjọ like mo wà ń bọ̀ pamọ́ ọgbà padà ẹ dá sí mi lọ́wọ́ tó bá di iye gan dá padà fún ọ seri injira dembo pamọ ọgbà ibayi jase ibayi jasun jafa amarawa lọwọ seri ajo afika da taba da alanfani ati ko sọwari iwọtọ ọlọọda yẹn náà ajo ni ẹni tó da yóò kó ìwọ tó tún lọ ọ̀dá yẹn náà àjọ àìkó ní tiẹ̀ náà wọ́n náà tó dà yẹn àìkó yẹn náà kankan wọ́n náà tó dà yẹn torí pé ẹni ọ̀dá ọ̀ràn àtẹni ọ̀dá àrán àwọn méjèèjì náà lọ́dà kan ẹni ọ̀dá ọ̀ràn àtẹni tó dà àrán àrán aṣọ ni aṣọ àrán téèyàn bá wọ ní sin gbogbo bí ọmọ pé ìyàwó sọ àtẹni ọ̀dá ọ̀ràn àwọn méjèèjì lọ́dà kan sẹ́ẹ̀rí àjọ àyẹ̀wí ò sí o àyẹ̀gbọ́mù sí àgbọ̀mọ̀ gbà ló kù tí ó jẹ̀bi. àgbọ̀mọ̀ dà ní ẹkùn tí ó jẹ̀bi àgbọ̀mọ̀ dà ní ẹkùn tí ó jẹ̀bi. àyẹ̀wí ò sí o àyẹ̀wí ò sí àyẹ̀gbọ́mù sí àgbọ̀mọ̀ I'm gonna make it.
ẹ̀sán bó bá kẹ lọ́ mọ̀ lónìí ẹni ọba ṣe é dáadáa nínú yín láwùjẹsà yóò gbẹ̀sán o ẹni ọba sì ṣàìdá márùn búkà bí tó láàmì láàmì ọlọ́run kì í dọwọ́ fẹ́dá ẹjẹ́ dá àjọ kálẹ̀kọ́ ẹjẹ́ lọ wo àjọ àjọ wa kó oríṣiríṣi àwọn ẹ̀rígbàjọ tiẹ̀ wá kọ́ ọ nísìnyí ẹ máa gbọ́ 5k park 50k everybody 10k park 100k 100k park 1 million ṣe o pe o common mo fẹ sọ bẹẹ náà lónìí wọn bá jẹ kó ní 33k tó fi park 30k nítọ̀nà ìwà nítọ̀nà pẹ̀sìn nítọ̀nà tòdodo lọ́ọ́ wo àjọ olóríire ẹ lọ wo àjọ yàtọ̀ sájọ olówó alájọsẹ alájẹsẹ kùkọ yìí ṣé wọn kọ́ gbogbo tẹ ẹ bá dá ọlọ́wọ́ dá padà nínú gbogbo ànábì tí ó pẹ́ kó tó bímọ àdébùrẹ́ máa jẹ kàkà. lè sọ́ra tó wà sẹ́lá. padà kò bímọ òun lásìkò tẹ yàn máa dùn ọmọ wàá bá ibrahim mi kíbàrì bẹ́ẹ̀ kọ́ lẹ́nu kọ́ abdul ibrahim ismail wa isahak mi kíbọ̀ mo fẹ́ rántí àyínú sọ́ra tó bá kàrà lọ́wọ́. ọlọ́run ibrahim dàgbà ká tó fún lọ́mọ. tẹ̀ pé kì í ṣe báwọn ọmọ rẹ̀ ọ̀ lọ́ọ́lẹ́ ọkọ wọn ò sìn ọmọ lọ́ọ́lẹ́ ọkọ àbí ọlọ́mú yàwó lójú rẹ̀ kọ́ ọ̀hún mọ́ ọlọ́run lọ́lẹ̀ mí o. ṣùgbọ́n kí àná ibrahim alayhi salam kó tó bímọ àsìkò tó jẹ́ pé kó ọjọ́ gbẹlẹ́gbẹ́já náà bímọ ni kò yẹ pé ó kó wọn jẹ wọn mọ́. ọ̀dà kò náà wà ní nǹkan kan ká mọ̀ fún lọ́mọ. ṣe àfihàn wa tábí ọlọ́run ò tó bẹ́ẹ̀ ṣe àfihàn pọ̀ sí wọn. panel ibrahim ti jọ rẹ̀ wá tó wù kò náà wà ní nǹkan kan kó mọ̀ bí ọmọ kankan. ó ti dájọ àánú àti sùúrù lára babẹ mo gbọdọ kó o fún lára ọmọ tiẹ bí ọba sì yẹn ní ìbámu bímọ ṣùgbọn òun ti dájọ sùúrù àti pẹlẹpẹlẹ lára babẹ tó a gbọdọ jẹ kóun náà ọmọ pé kéèyàn ọrọ mọ ṣe pẹlẹpẹlẹ àsóore ni àjọ ni tá a gbọdọ mọ kó fẹ ni ọmọ. alhamdulilayi lẹbi wa bali alayi kibari isimari. ìsumayila. ìdá mọ̀ pé ọmọ yẹn ṣeun ayé wọn fún yẹn ni kódà bọ́ bá tọrọ tọ́ba wù wàhábà sífà tí wọ́n lò wàhábà ni. wàhábà ni alalikibari. ẹni tó kẹ́ wò mí tó yẹ tami lọ́rẹ́ ṣùgbọ́n kò fún mi nígbà ọ̀dọ́ alalikibari ó jẹ́ gbogbo dé. ìsumayila. ó fọ́ olú ọmọ tí ń jẹ́ sumayila. wọ́n yìí ṣe á pọ̀. ó fọ́ olú ọmọ tí ń jẹ́ sí apá. iná rẹ bí lẹ́sẹ̀ mi ò dùn á. bí lẹ́sẹ̀ mi ò dùn á. ṣùgbọ́n ọlọ́run ọba mi ọba tí máa gbọ́ ọ̀rọ̀ ni ọba tí máa gbọ́ àdúrà tó nígbà tó mọ ń bẹ̀lẹ̀ yọ̀ kan lànà ibrahim ti ṣàdúrà kalẹ̀. ìgbà tó lọ́run dídì sọ fún ibrahim pé ìwọ anabi wa ibrahim já inú kalẹ̀ náà sí i máa. mi já inú kalẹ̀ náà sí i máa mọ́ bọ́lá wa mi yorùyàtì. ọmọ anabi ibrahim ò tí ì pé níjọ́ tó lọ́run ibrahim olórí ni ó fún gbogbo ayé wa ni ẹ má jẹun jẹ mi nìkan ọmọ ò sì tí ì pé jọ. Lọ́ọ́ wá ní kọ́ lọ wà mí. Wọ́n mi ìzòrè yá tì í. Àlùfáà wọlé ọlọ́run mọ́jú ó jẹ́ mi nìkan ló ń ṣe lólórí ayé sàwọn ọmọ mi náà bẹ́ẹ̀. Kò lọ́lá rẹ̀ náà ló ara ní sọ lómi. Bí àná ibrahim wá bímọ méjèèjì ló fi wá rán wa létí wípé ọlọ́run ọba tá a ń sìn. Àbálí alálìkíbárì ìsinmáyìlá ìsìn àkọ́. àdúrà kọjá kéèyàn ó gbéjé kí n fọnu kí n tó ṣe é ẹlòmíì tó àbàjẹ́ ìjẹ́ kó fọnu ní máa máa gbọ́ ọlọ́dọ̀ ẹnu rẹ lọ́nà wọ́n máa wí bẹ́ẹ̀ náà kó tiẹ̀ kó máa gbọ́ náà. ó jẹ́ bẹ́ẹ̀ bí yòó bá tún bẹ́ẹ̀ sí pè fún yàn wọ́n gbé títí jàtá títí jẹ̀kọ́
laaro yi iwo ko be sadu alo ade lo ko be lo fo mo wi be lo na allah alawo to be se pe won pe ola pe ti jata iti ti po laaro eni o se kini bayi ni ori iwo wa fe sadu a wa lo ko be lo fo nu na kokoro fu e na ahia kun allah tebe wa ma isu fe ko sadu fu won e ka wo e sadu a et vous voyez que vous avez dit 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 que vous avez da kale lodo baba ya abati ya abati ili bola liabi ya abati madabu ma la yasmau wala yansuru wala yubni ya ngasi ya le coffre fou ti jade e ma ja fi ana ara wa bara wa ja ma e ma ja fi ibili ara wa bara wa ibolo pa ti su ti possible won lo ti possible fa la ilham e ma ja fi ana tora wa ma pe so mo ke mo o ma a lo ti da tun bi so mo ke mo ri otan o paro ṣùgbọ́n ohun tó orí nígbà yẹn òun kọ́ mọ́ lónìí mọ́ fi àná àwọn èèyàn kú wọn mọ́ ìwọ ọkọ ìyàwó tó ti fẹ́ ìyàwó rẹ òun tó ń pẹ́ fọmọ ogún orin tó rin kí n tó fẹ́ ọ ó ti fẹ́ ìyẹn tí gbà tí ò ti rin irú rẹ mọ́ dékànà ọ̀pànà lọ ó bèrè owó lọ́wọ́ ọkọ kò fún ọ ọwọ́ ara létí pé fọmọ pé mo ṣẹ́yìn fún ọ rí sibọ́lá ohun tíjọ mú ipò nú ẹsẹ̀ iná lẹ ti bímọ fúnra ilẹ̀ tí ń jọ ń gbé yìí ohun tí ò da kò sẹ́ni tí ò ṣe rí ṣùgbọ́n tí ọlọ́run bá wá fẹ́ dán owó tó ní kásìrí yẹn ó bọ́ sí ọ lọ́wọ́ àṣírí àwọn èèyàn tó bọ́ sí ọ lọ́wọ́ kẹ́ẹ́ tẹ́pọ́lá ń bẹ́ yẹyẹ wọn ó fẹ́ dán owó ó dìgbà táwọn èèyàn kásìrí ń bẹ lọ́wọ́ wọn bá mọ̀ wípé àṣebáṣírí ìwọ́ bá bọ́ sí wọ lọ́wọ́ wọ́n fẹ́ fi dẹ́wọ̀ wò torí wọ́n fẹ́ wo bóun ni wọ́n rí torí àdísì ní gbogbo ẹni wọ́n bá kó àṣírí ẹ̀ dá òun ò ní tú àṣírí tiẹ̀ náà láyé àti láti kíámọ̀ wọ́n fi wá ṣàdánwò fún ọ pé kó rí ìmáàmù bíi títí mú gbó àwọn akẹ́kọ̀ọ́ bá di ní ọkọ̀ ìmáàmù náà wà kún náà pé torí ọlọ́run wọ́n fẹ́ kọ́ ayọ̀ nínú ọba gbọ́ òun ní sì ń múlẹ̀ nígbà fi tó wọ́n jẹ́ èèyàn kan gbọ́ mọ́ tẹsẹ̀ ìtọ́jútì ẹ wá jẹ́ àgbà pé èmi ọmọlẹ́yìn kọ́ ni mo rí yín kí lára ọ̀dọ̀ àkọ́jẹ́ pé pásítọ̀ lórí yín kí ni o kọ́jẹ́ pé bàbá bọ̀ rẹ̀ lórí yín níbi tẹ́ ẹ̀ ti mú jẹ dí jẹ dí ya ìmá ọ̀dọ̀ àti wá gbé torí lẹ́yìn èyí mo fi ọlọ́run kúra èmi mo máa tiẹ̀ kọ́kọ́ kùn un nìyẹn ná sórí àṣírí tiẹ̀ náà rọ̀ lókè tó fẹ́ já ọlọ́run ti mọ ibi tí ó ti bọ̀ bó torí àdísì nígbẹ́ ni wọ́n bẹ fi lè sàtárà àwọn èèyàn kan mọ sàtárà mọ́kùnrin náà sàtárà olóògùn yóò kìá ẹni wọ́n bẹ bu àṣírí pé wọ́n jẹ́ mùsùlùmí torí kẹ́sì ọmọ bàjẹ́ torí kílé ọmọ bàjẹ́ kílùú ọmọ bàjẹ́ sàtárà olóògùn yóò kìá ní ọjọ́ àjínde àdíjàsírí tiẹ̀ náà tù ẹni tásírí rẹ ọba ìtì tójú àjínde ọwọ àlìjá náà nù torí gbogbo ẹni àṣírí rẹ bá tú ọwọ náà ọsìn tí ọba ẹbí kò ìyẹn lọ́fà àtọ́bí jẹ́ wípé gbogbo ọmọ náà wọ́n dragi wọn ni dragi gbájú ìgbàmúlẹ̀ ẹni tí ọwọ náà wọ náà kò súwù fọ́gùlù súwù ẹ̀ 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 ẹ̀
Àwọn kankan wà nílẹ̀ yìí o,
ekodo tin di patani wa gba akara wa gba dundu ohun lomode ma bi moju eyan o himaya jna ya abati ane bra mo wa ni imo kan ti defe mi ma lamu ya ti ka eyi be se sin awon osayin tin dawon yen e kan ro pe kini yen su oni emi ti tun ni imo kan nisin o to su oju ti yin yen lo fata bini ewo agbe kale ko fe condemn e lo gigi o wa ni fata bini ohun ti o ba baba lo ni aha wa ohun ti o ba daju yi te nse yen na nse osugbon yi te mi tun pe de yi fata bini ko dodo eyin eyin o niru re tun fata bini te ba le support mi tan jo nse aha ni ma ti won fun mi ahadi kasiro to sawiya ma wa fona mo yin e ri wi pe yi te nse tele yen ah ko da to lo to ina gala ta di money abata allah o le fe ni to ba wu o le tuwe olohun fe ni o ba wu o eni o ba wu olohun ni o ko gba se pelu gogo ta ibrahim wi baba re subscribe ya abati ara ibrahim ba tun yi volume soke la ta budi sheito ara ibrahim ni tati isu igi tambo yi e ma o ma inna shaito na kana li rahman rafiya isu kun kan bi ati bere wa sinu te ba ri ogun yen se tori pe isu te ri oluko tolohun ni te ba tele isu eyin ko do oluko tolohun ko ni da to ya abati baba re to inni akafu ayama sakada abu min alhamani iki agbalagba o ma pa ipa je e ma ba agbalagba so ko ma pa ipa gbogbo kare ibrahim wi baba re fawo baba ni ibrahim ba tun ya abati ibrahim baba kan ni daddy inni akafu ayama sakada abu min alhamani ti mo fọ ba yin ni mi so gbe le bi imo to ba mi yen o ti je ki mo pe ni tin ba se o ten se ya je ya lodo olohun ko wa ni da ki eyin da ti ke wa je ya allah ni eni mo fi so ti mo so yi fun yin wa te bu na li sheida ni waliya si ti mo ni ke ma tele yen te ba fi lo mu esu yen te jo wa ore le yin ati e o je eni o ba de ti je ore esu yo wo na mi o ni like e ni sa قال أرغب أن تاني آلهتي بابكم كنت نبي إبراهيم ويلا تارو يه إسيتي بابا ري أوكو كوفن قال أرغب أن تاني بيجي أوكي سو أنتون سوني سيني ويبي أنتا وان سيتا في بيو قدام رايت إسيتي بابا ري أوكو وينو أرغب أن تاني ti ibrahim so o so so fe mi se ti o ti esu response die o n koko win pe so owo ta fi ran ta fi bi ye ta fe ye ta to e ko da mo olo tin ba gori soke to si wa nbe la ila mu tan tehi la ri do manaka da fe pa pa je for example o wa ni tin ba mo ti tu mba jaju mo pa nbe la arjumanaka arjumanaka sori oku ta fi pa e pa yi ma fi fo ori e la arjumanaka la arjumanaka in ro chamre ni en foko in fo e lo da wa hajuni maliya qala salamun alika no problem se pe te pe woni o ti sagidi ani ta so popolopo a musulmi kan se nisin ti o da niyan se pe oni sufi mi o ti sagidi oni salafi mi o ti sagidi tabligi mi o ti sagidi nu ta o tabligi mi sufi mi ali sunna mi ti nku awon obi won abi to bi o so pe o gboro mo kunle ti o ti e fi wa fi suru excuse ya re do pe no yo e so lohun ara ara o ti poju kunle fun yin na nu anabi ibrahim
Asi gbogbo ohun ti Ibrahim se jẹjẹ pẹlu baba re ajo ti mo ni edanu Allah to ba ki fun babe omo ti o lu ni obi kodabo janabi la ilaha illallah toro ti da ajo o ti daju baba e o ti dajo komo o se wonran wonran si baba e so omo ko fun e dajo ri ani edanu ri o wa ni sa astagfiru la ka rabbi emi o to aso folo ni pe to ba ti e le ba mi dari ti Allah inna huwa kanabi hafiya o se mo ti ri emi o tun fe nu mi o ba soro wa tadiluku wa ma tadiluna min dunillahi ma koku nile ori ko si ba emi o ni doro yi duro lati ma so wa tazilukum ma fi le ti in yera wa ma tabuduna min dunillahi ya nabi ibrahim lo won fi o sa sile ko ba won so sa tele allah sa tazilukum in yera fi tori ni fi n temi se ile allah ma fo eloko ma fo eloko ko ma pada yiyan ni ban sa tazilukum kò wú àṣìṣe bábá rẹ̀ kó fi tákù ẹ̀
kódà tó bá yẹ pé torí ẹ̀sìn ló fi sọ̀rọ̀ òdì sáwọn òbí ẹ̀ ọmọ tí ó sọ̀ sí wọ̀ náà ó bì torí àjọ ni wọn kò fún ọ náà ni àfikọ́ ọmọ ṣe lò ní gba ẹsẹ̀ àfikọ́ tètè túbá kò pé kọ́lọ́wọ́ gbójú kò ń bẹ̀ fún ọjọ́ tó dalé ìjẹ́ mi àti irisi ṣé wọn tá a dá lájọ lọ́dún mẹ́wàá sẹ́yìn sá gbọ́dọ̀ gbà tí wọ́n gbọ́dọ̀ fọ́ pé wọ́n bẹ́ kó àjọ ọdún mẹ́wàá wá ní àjọ tó fi ìwà dá àbájọ tó fi abẹ́ dá wípé ọgbà tí wọ́n ti wọ́n àwọn kiri 10 years ago na wọ́n ṣe wọ́n lókàn kákà yìí má jì so iṣu wà tá a fi gbọ́dọ̀ tètè wá forí tì lọ́dọ̀ lọ tẹ́lí gbogbo àjọ tẹ́lẹ̀ abada yóò kù kí ni kan ṣẹlẹ̀ sí àlẹ́ ìmọ̀ọ́sá àlẹ́ ìṣọ́lá tó wà sálámù ọ̀lẹ́ tí ọ̀rọ̀ mi bá ti pọ̀ ju ẹ stop yọ torí wọ́n fún àwọn èèyàn ní àwọn ọ̀dà alẹ́ bí musa alẹ́ sẹ́yà sọ́lá tó wà sálámù ìkàkà ṣẹlẹ̀ sí ó ṣèṣì pààyàn ni kò mọ̀ọ́mọ̀ pa ó ṣèṣì pààyàn kò mọ̀ọ́mọ̀ pa ṣùgbọ́n pàtó tí wọ́n ṣèṣì pààyàn yẹn ẹ̀jẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀ ó ti pààyàn náà ni. Ìsì ń dìfẹ́ǹdì ìran rẹ̀ ni ẹnìkan ara Egypt ẹnìkan nú ọmọ Ísírẹ́lì Musa ti wá sọ̀pọ̀tì ọmọ Ísírẹ́lì against Egypt ọkàn làwọn tó wá sagiri pé ẹgbẹ́ ẹ sọ́ra yóò èmi. Ọkàn sàhùn Musa bá kọ́ tó alẹ́ yìí. Ṣé ọlàjà ni kò sí tọkàn Yorùbá ní alàjà ni kọ pé òun ọ̀gbọ́ pé ó tún pa ẹni ó fọ fẹ́ sí yẹn lára ni normally yorùbá ni ó sì tẹ́tí má ni ó gbà á ẹni musa wa gbèsè sùúrù ibi wà lábà ẹgbẹ́ bàbá mi sọ á bí yẹn ewu ọba ti ẹ yóò yàn gèlété rẹ ọba yẹn lẹ́rù ni èmi ẹ̀kan dáná musa tábọ̀ ẹ̀ báyìí ọlọ́kọ̀ ni ọba kú mẹlẹ ní musa ti gbé wàhálà dé. ọ̀là ada mi ni a bá lè ṣe ìtọ́ni. mbẹ̀lú mbẹ̀lẹ́ fi ni pé kò sí ẹni tí èso lè lò ká má fa yélẹ̀ fún anábì ọlọ́run anábì tó yẹ pé dámù nùkú wà ẹ̀jẹ̀ẹ̀jẹ̀ anábì kódà kó má ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn ẹ̀jẹ̀ẹ̀jẹ̀ anábì ti wà anábì musa lọ́wọ́ ayanu sọ pé ada mi ni a má lè ṣe ìtọ́ni. Mósìsì lọ́wọ́ sọ pé èṣù lélẹ̀ yìí ohun tó fi lè ṣe bẹ́ẹ̀ fànàbì ọlọ́run àfi kẹ́mi àtiyàn ọkàn máa bẹ lọ́hùn pé mẹ́tẹ́sù olómi ó tó ládùúgbò àfi àjílò ni ọlọ́run àbọ̀nsọ́bìnláhìmí náà ṣe tán ọ̀nà ọ̀nà bisimilahi rahman tó bẹ èṣù tó bá mú dẹ́rẹ́bà kò ní nísùmù ìfẹ́lẹ̀ ọkọjá lọ́kọ̀ alisari lọ alisari lọ ìtù oríṣiríṣi temptation lè sùn ní ọlọ́pàá mú wa mú jésù olùwà musa wa sá kò lù ọ́ lọ mọ̀tíyánà mọ̀tíyánà yẹn lọ́wọ́ adé wa wò pé wà ń retí kí lọ lọ́hùn ó sè ọ́ ara àwọn kan tí wọ́n ń pọn mi ọ́ ràn wọ́n lọ́wọ́ ọ́ ara àwọn kan tí wọ́n ń lo odò lọ́wọ́ àwọn obìnrin méjì kan wá dúró wọn ò débi odò láti pọnmi àwọn géńdé ní lo odò lọwọ àwọn ṣe tán wọn ti odò padà ana musa wa àpúròsì àwọn obìnrin yẹn sometimes wàá gbàgbé bó ti tó wàá àpúròsì àwọn èèyàn ni o lọ bẹ lóòótọ àbúrò rẹ ni ṣùgbọn ti dolówó lọọ bá nílé ìròrí tiẹ ti yàtọ sí tiẹ gbàgbé pé èmi ní èmi mo máa rán lọ skul lọọ bá ẹlòmí o tún wá bàjẹ́ àjàdí ó ń fojú kàn mí nírọ̀lẹ́ mi ò rà yé o. àyágun la. ọ̀nà kò má máa wò rí kọ̀tàbùkù rẹ ọ̀fọ̀láfọ́lọ́lá ni ẹlòmí o máa sọ pé èmi tó rẹ mi bá bẹ lọ́wọ́ rẹ yóò fún mi ṣùgbọ́n mi ò ní débẹ̀ débi ní ipa mọ́nàmọ́ná kú o. àyágun la. Ẹ̀dùn, fún ibi ọjọ́ kan.
mana over fi over fara woka mana mana be fi ara were eto ni je oka eto ni je ere mana mana be fara woka mana mana be fara were oka eto ni afun lase ibi o ba joko ohun ti o je o wo gba ki yen kan se mistake yo ko jambe yo je o ere ohun ko ba fe ti to no ba je kini yin o ri le pere pe mana mana o ba ni se be to lo ka be to le bi to ba joko ni won tin je emi no ni ni lo in joko ni yo ba fi ma o wi pe ibi ni pa mana mana ku iya ko mo le ni tu mo le lo ko lo ri wi pe o fe fara wi o ka Allah o fe fara wi ko lo re o ma da bi mana mana ebi ni pa mana mana ku eni olodun ba gbe ganu ebi ma ko ju lo ko ko le ti se lo tapu current ore olodun lara e Allah o le ko ni le keu o le ko ni school o le je o ga re bi se ri olodun lara e o ti du e lo are mo sa wa approach awon bi meji ka eyin o ko mo ga ti boku mo ki lo se yin mo ga ti boku mo ki lo what happened o la ta Asiki ato yusi di wori awu awan na owu aka pon mi so mo se ara won gende to wa be yen ti won ba se tan a godo de be wa bu na sheikhun kabir to ba de ti ti odo okuta to ma gbele odo leri gende bi meji la logodo le si okuta ko nbe ni bi anabi Musa tin ba won soro awon to won ti se tan won ti odo anabi Musa won ti ko nbe do pon won a le lo kini tan bi nti odo eyan meji la ni ma fa ana mo san elo pe boda yin wa won lawo ni boda baba yin ko ohun lo fa wa wa bu na sheikhun kabir daddy wa wa bu na sheikhun kabir baba ti dagba ana mo san ba ni enso gbogbo to lo ba fun omo je waste Allah lo lasuko to wulo odo ohun da se ohun te eyan meji la ma gbe ni won ni ana mo san ba ka fese la ilaha illa allah gẹgẹ bi agbara ti nbe lare o kan push okuta ni okuta ba se pe o ba yin ese se eyan mi kila ni ma ah eyan mi kila kini ohun lati se ba won o mu mi tan are Musa ba pada sabe di odan o du nbe go go la be di odan ta gba je ko tete nbe lo ti wa ni asa asa aya to tele to ke bo ni aya to tele wa bu na se on ke wa ja ba sa ba la u ma bu ma ta wala ila zil wa qala rabbi inni ta wala ila zil o pada sabe ki odan ori ki odan ni pele gogo jo na o pada sabe ki odan wa qala rabbi o ba ni wo lo inni lima zalta ila ya min khairi faqir e mo on to le ko e fe se fun mi sugbon mo reti ise wo yen da pe mo da won da be gi Allah ibi o mo re to fe so kale so pon mo reti fajati wa ihda la tamshi ala astihya'i so pon Musa ti sin lohun o ti dajo la o expect gan kan lodo awon obinrin o kan help won o si o pada si abe gi o tu e won pe wolohun iwo lo mo na ta nu mi o gba wa iwo o ti se kankan fo lohun ko to ma pe ti eda mo fe ke lo mo le ni eni ti o ba fi kan le ko ni mu kan le o Allah fi le bo se owo mo sala si fi le ko le mu kan le bo se won da sadaka fe ni kan o na ni soro ko to ma fun yan kan lo ti e tun beta je ti won dawo fun ni mo sala si lo iwo na fi kankan le olohun o mu ti e wa ba ta ti ti o ba de o gbe ru ni Allahu akbar por essa aqui vi e quando a mobre é que ele faz oro lamshi ala istihya oba de ala istihya in tiju in ro kere ke in ro tiketi ke tori won ti soro Musa ko to lele bi a ma ga o o si pon le o o ni pink lips o o ti ko so e ta do de o ni pink lips o o loju ka bayo o ni o lo aku Allah Musa was right. Qolati innabi ad'uka ile ilu jamo pe interest yi wa o sa gba on ta jo fe ja
Interest. On sait que tu as fait. Parce que toi, tu as fait qui nous a dit à la fois que tu as fait un peu de
On te dit on l'a caudé. Allah. On a VIP, non pas l'homme. La ilaha illallah. On est là. Oh, ton père allé. Nathan. Moni, Dion, Léon. Ibami, que c'est la vie pour moi,
wípé ẹni tó bá gbé kòkè ní jáde nílé ìwé yóò lọ Dubai lọ sọlidé yóò yà ọ lẹnu pé tẹsán bá bọ̀ wọn ní sùn mọ́ wọn ka ìwé tí rí wọn fẹ́ kò nídìí kó pé ẹni ọba kàwé yóò lọ Amẹ́ríkà ní yóò á lọ sọlidé ẹni ọba gba kòkè ní. Yóò jáde Musa náà o tún ṣiṣẹ́ ju kò ṣe yẹ lọ. Ọ̀hún náà tún retí ìrètí bónọ́ọ̀sì. Kí ni mo fẹ́ fà àwọn ọmọbìnrin náà Musa náà padà kó wọn? Sọ́láàtì wà sọ́lá. Kí ló jẹ́ orí ẹ̀sán yẹn? Ẹ jáde. Kí ló jẹ́ kó rí àjọ yẹn kó? Wọ́n dájọ́ pé kò mẹ òkú mẹyẹ tó su àwọn obìnrin yẹn kò mọ pé bàbá wọn ọ̀pá tẹ̀ ń sọ pé àrẹ Musa ní ọ̀pá kan tó bá ti bọ̀ pá kí ná odò bàbá ọ̀dọ́ bàbá àwọn ọmọ yẹn jí ń jẹ́ sùá ikú ọ̀dọ́ bàbá àwọn ọmọ yẹn làlẹ́ Musa ti gba ọ̀pá yẹn. Aleyhi salatu wa salam. Ẹ wo ohun tó ṣe, ẹ wo ohun tó dá lájọ, ẹ wo ohun tó gbà. Fẹ́ràn lómi oríyàwó, fẹ́ràn lómi ọ̀rọ̀ pa. Fẹ́ràn lómi òun náà tún ní ẹran tí ń kó jẹ. Lórí kọ́ dájọ pé àwọn èèyàn yìí ní ìrànlọ́wọ́ jẹ́ kí n hẹ́pù wọn bá wọn fẹ́ràn ní omi. Oore kìí gbé ìkà kìí jùnù. Àtọ́ọ̀rẹ́ àti ìkà gbogbo ẹ̀ lọ́lẹ́sàn. Ẹ dájọ ọ̀la látòní o. Ẹ fi sùúrù dájọ, ẹ fi òtítọ́ ẹnu dájọ. Nígbà àpọ̀ yìí wọ̀ kọ̀ wà manipulated kì í parọ́. Mọ wo àwọn tí ń jẹ nídìí ìbàjẹ́ o, tiẹ̀ náà fẹ́ dé. Oore kì í gbé ìkà kì í jùnà. Àtọ́ọ̀rẹ́ àti ìkà gbogbo ẹ̀ lọ́lẹ́sàn. Ẹ ṣeré kẹ́ ẹ lè gbáre o. Ẹ ṣeré kẹ́ ẹ lè gbáre o. Ẹni ọba dájọ yóò kó kàmọ́. Tòdínú tó dáadọ́ wà kàmọ́ tá a mọ̀ lè tòjì sá wà kàmọ́ tẹ̀sán àwọ̀ tá a sọ. Wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe ìgbà tẹ́ ẹ bá fi wín kà lẹ́ẹ̀ fi san. Bẹ́ẹ̀ bá ṣe yáwó lẹ́ẹ̀ dá padà. Àjọ dáadáa ni ẹja dá o. Bó ni ti rí ọ̀la ìrí bẹ́ẹ̀ ò ní la rí kò sẹ́ni tó mọ̀ la. Ẹ ráyè fáwọn òbí àwọn tó ti kú ẹ ṣàdúrà fún wọn torí àwọn tẹ̀yìn náà ń bí lọ́la. Àwọn bàbá wa ní ọmọ ọkùnrin kan ló bẹ̀. Wọ́n ní bàrà ọmọ bàbá lẹ̀ àgbé bàbá o bàrà ọmọ balẹ̀ àgbé bàbá bàrà ọmọ balẹ̀ àgbé yá bàrà ọmọ balẹ̀ àgbé bàbá. Bára ọmọ balẹ̀ àgbé bàbá o bára ọmọ bàbá lẹ̀ àgbé bàbá bára ọmọ bàbá lẹ̀ àgbé yá bára ọmọ bàbá lẹ̀ àgbé bàbá. Bí gbà náà tí wọ́n bá fẹ́ ṣàdúrà láyé ojú dúdú wọ́n hàn pé bàbá mi àdìsá bàbá mi kinní kan wọ́n sùn lọ́rùn wá dá mi lóhùn wọ́n jòjú òtì hàn. Ṣùgbọ́n ọmọ tó bá ṣe dáadáa sí bàbá yẹn nígbà tí ń bẹ láyé wọ́n máa ń proud láti lè fi bàbá wọn gbàdúrà nígbà yẹn. Òun náà fi ń pé bójú ọmọ bàálà á pé bàbá o bójú ọmọ bàálà á pé bàbá bójú ọmọ bàálà á pé yá bójú ọmọ bàálà á pé bàbá bójú ọmọ bàálà á pé bàbá. Bójú ọmọ bàálà àgbè yá. Bójú ọmọ bàálà àgbè bàbá. Ẹ̀yin tí sórí rẹ̀ o. Torá jọ ni wọ́n ní ẹ wá dá. Torí pé ń gbà yẹn
eni o ba je omo yoruba dada oro ti mo so yen o ye o nigba yen o won mo pe baba mi kini gan iya mi kini kan wa gbo o eleda iya mi mo pe o tori won ma bidu pa won se dada sawo fun awon omo olohun allah won ma bidu pa won se dada sawo bi tawo ba pese da won yo dan oju omo bala agbe baba o oju omo bala agbe baba oju omo bala atula